Anybody wonder what you're all about? That's a form of a home, you go low. So, if I'm going to get a basin, why you back the basin? What's in me? I need a mamma. Apollo, what I let me bear. Il y a les deux mains, mon dieu, mon chien, mon nom, mon nom. Mais si tu vas être pas là, voilà, on va le faire. Voilà, Abdourajid. Awa pa ekpe du je 50. Ajo ma je 60. Lola ele du mare, ajo ma choko yani. Wa je se mouti lo juwa. Wa se ti loju gbogbo wa Abdul Rashid Olai wala Omar Fai Omo baba dada fasasi Lucia Temiru Fai. Congratulations, Mokia Kuri. Happy 50th to you. A Rufi Rufi mi Rufai Temi. We recognize presence. Atunde omo Fashola gbogbo ara mo iki e o gbogbo ara mo iki e sa Senior Advocate of Nigeria Imule akombi mi gbami asuaju eku aduro ti Rashid Rufai. She was from Lagos State. Go wala mokia o, mokia gbeje gbejo. Any lot of year fight. Happy 50th to you, she. Emi aje ku po e. Wa so ko odun lai. Omo baba wa fasasi Abdul Rashid Omo Rufai congratulations o ki e ku orire Eje mo dupe baba wa o iku ni pomo yin lowo yin lale Eledumare lola lohun ba. Aja fausa gba pala oni me dupe lowo lohun ba olohun ba dupe oluwa sasuaju pe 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 mi bala mi kin ba dupe
Arubi. Lai wala. Washe 60 la le le du mai la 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 won ba. La to du meji. Lo tin so fun mi aye. Mo ranti 2004. Ni jere ta selection to mo kwa la odo ma ni fowo se. Ta bere jo bele keji. A kon je su eju. O la ide 2006. O ma se 58. Ba mi mo jo iru mo kwa la wa dupe fo Olorun won ba. Ufai a o dajo lekun lawa. Au dajo lawo lowo mo be dupe lawo seun o Olorun o seun Aru fi ru fi mi Abdulrashid Ise lo ye ka bi sabi o Boya baba Greek Seko Kinsun let's go I dey on papa lawo mi eje mi lawa Sabi ni ko sun let's go ri Awo bi ru fi mi ru fai Eyan kan fun mi lowo oni ki ba un ki e o oni ki e Iye la suku ba la ji mi ti je suraju Suraju wa rizu kuna Abiju alafa To kala mu fe pe Ayi o mo po la on mi ton to ma sakun Laila o ilala Muhammadu ya Rasulullah Sala wa alayhi wa salam Arzuku na suraju go wala mo ikie Oni mba ukie rufi Olo tom alafa tom bewo tom belo wa Ele mari won wa jo ni lu kon ma na wo owo tana oju to wo ni na ma po la won ton fi le ni lori lo arsuku na sura ju Sira ya ma je lo le le du ma re lo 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 won ba afa mi arsuku na Wo wa na mo ki e I was in the me. Ruby, you watch it here, Lenny. Princess Caroline. I know me. He got an EMP 53. I knew about Palau, but do my follow. Anything, Kalalao, maybe come one Lara. Ije ta lo pe 55 point of correction 55 anti karo wa se 60 loju e mi mi omo po la han lo la lo won ba wa se 70 ta bu pe ku je ku je ma ba se 80 karo wa de mi o ije ta lo pe 55 gele gele karo oju yin oju e na omo po la han mi erin waju olohun won ba Mo tun se iye kebu 55 like e 40 E pa mo 40 years ko sun mo karo mo po la ho ko jo fe be kon ra won ra mo ta lai e o ri karo Kin ni je ke yan da pa lojo ri ko ma da pa lojo mo po la ho mi anu Olorun ba ni Emi ti ka lara o aburo yi ma se temi na gere gere omo po la o ti lo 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 won ba Sori pe pesi ade mo ko oni gbogbo eni ba pe 50 Oni in between left and right
mo pa be ayinde o ma gbo lawon bi olohun seun azuzuna sura jumbi olafa ti o ba ni kia ti o ba ni goya ko pa fa lawon ba o ohun ni o kin na wo ma gbo lawon wa ma saun eni ba ko wa ba ko to ba mo wa jade o so fi le mi lori o ma po la won mi fu wa ba won si ni o wa bi awon ni o wa fa mi asukuna asukuna suraju ya wa si si mi ma wo le mo la ba ya patapata ile wa o ya patapata ni gbogbo ara mi ki e azukuna suraju azukuna suraju oga patapata ismun lai umra art services e tele wa lo mo po la won mi an ko wa lo gbogbo yin la pe art ti o ni da mu ismun lai ni e ba lo awon ni ke ayin de wa si u se ra ebi azukuna suraju lo koko sadua fun e rufai olarewaju laiwala olori re eyin o rufai rashid mi amina suraju lo koko mo wa dua wa o oni bank rashid laiwala oni to ba je pa lawon ba lo jolo to je kurani lo je kurani o to jo la fi le gbogbo un lori oni do la e yamina azukura o wa ni ki ma wi fun e pe to ba je pa lawon ba nbe laye olohun ba to nbe o tọ́láwọn ọba ò fi gba kankan má jọ lọ́hùn àṣírí ẹ̀kọ́ ẹ̀ kò ní jù ú ṣùgájù ó tún mí ń bá òun ṣàdúrà fún òun ẹ̀ ó ní wà á dúró tó ń wí lẹ́kọ̀ọ́ ó ní tó bá lórí ẹ̀kọ́ aláṣọ́fà yìí ti kàrọ́ búkà pátẹ́dá ó ní kí n náwó sí ẹ o ọláìwọlá àṣírí mi ó lò ní dọ́là rẹ ò ní kú ó ní bó bá gbé báàbò lọ́tẹ̀ yìí o wà wọlé lọ tààràtààrà ó ní tó bá yẹ pé wà lúwẹ́ tó ń wí lẹ́kọ̀ọ́ wà sí ohun amínà ó ní wà lásán fàyí ó ti kàrọ búkà fàtàrídà ìyẹn làṣírí tó sá fún mi ṣùgájù mi àṣìkúná ó ní ṣe fún làṣírí láìwọlá wà lásán fàyí ó ti kàrọ búkà fàtàrídà ó lọ́la kò ní ẹyìn iwájúwájú ló má rẹ sí o ó ní látẹ̀ yìí bó bá gbá pọ̀ tí òun wọlé lọ tààrà onítàn lọ́wọ́ bá ti ṣáàbí sọ̀rọ̀ ẹ̀sùn ràjù mí àzúkúná ẹ̀yà aláàfà ṣe túnde ẹ̀yìn lẹ́mọ̀rọ̀ tẹ́ bá lọ́wọ́ bá sọ àdúrà yìí àgbà kò jíṣẹ́ tó wí ṣùràjù mí àzúkúná nítorí rashid láìwọlá ó ní wà dúró àyíǹde ọmọkànlá mi ó ní mọ̀nkẹ́ torí rashid mi ó rashid mi ọ̀la ìwọ̀la o ó lò ní dọ́là ẹ̀yìn lójú ọ̀tá ẹ̀ o àṣírí ẹ̀kọ́ ẹ̀ kò ní jù ọ̀tá ẹ̀ kò ní kú ọ̀tá tó ní òní hùn amílọ́ gbogbo bó ṣe fẹ́ kórí ló máa rí ṣùràjù ní àzúkúná mo jẹ́ ṣètò rán mi wá sí ohun àmì.
nítorí la ṣí ní ìláyíwọlá. Ọlá arábàdà àti náà fi dúní ẹ̀ àṣàtọ̀tà wà fi lẹ́yìnlá àti àṣàtọ̀tà wákìnà sábàdà rí. Àbúrẹ́sìrì onímọ̀ bá tún gbé gbà pò lọ́tẹ̀ yìí òun wọlé lọ tààtàrà. Kò sọ pé má ṣe bẹ́ẹ̀ rí. Àwọn alálùfà àwọn ń wumi lórí. Èyí tó bá fara bolẹ̀ níwájú Ọlọ́run bó bá sọ̀rọ̀ kan ìyẹn láti ṣe o. Abdáwà ṣùkúrà túwo. Rashid mi láyíwọlá o. Happy 50th to you. Ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀yà mi. Láyíwọlá ṣe 50 ẹ̀rí. Rashid mi Rufai. Amdáwà ṣùkúrà túwo. Ìrédé ìrédé o. Ìré màdé ìrédé o. Ìrédé ìrédé o. Rufai ṣe 50 ẹ̀. Ìré wọlé dé. Láyíwọlá ṣe 50 ẹ̀ o. Ó ṣe 50 lójú bàbá tó bí lọ́mọ. Rufai ò ní ìrẹ̀lẹ̀ o. Láyíwọlá ṣe 50. Ẹyin tó ti ṣe o, ẹ ò máa ní jọ̀bọ̀ o. Ìwọ̀ tán ò ní ìrẹ̀lẹ̀ o. Àìjẹ́ òní ìrẹ̀lẹ̀ o. Ìrẹ̀ wọlé dé. Aláìwọlá ṣe fi ti ẹ̀ o. Aṣíwájú ní ìdí àkànbí àdé Tinubu mi ní gómìnà. Ìrẹ̀ wọlé dé. Aláìwọlá ṣe fi ti ẹ̀ o. Àdúgbò ara ní ìdí ẹ̀mú tí mi ń pẹ̀lú ọlọ́jọ́ yìí o. Ọmọ mi sáàtì ní kí báwù kí ẹ rúfà yìí ó ní ìrẹ̀lẹ̀ o. Ìrẹ̀ wọlé dé. Láyíwọlá ṣe fi ti ẹ̀. Èmi náà kí ẹ rúfà yìí mi. Láyíwọlá mi ra aṣíjì o. Ìrẹ̀ wọlé dé. Láyíwọlá ṣe fi ti ẹ̀. Happy 50th to you rúfà yìí mi. Láyíwọlá mi ra aṣíjì o. Fáṣọlá òrùfà yìí ó ní ìrẹ̀lẹ̀ o. Ìrẹ̀ wọlé dé. Láyíwọlá ṣe fi ti. Ṣàbí dídé àṣìdì ní kí báwù kí ẹ rúfà yìí ó ní ìrẹ̀lẹ̀ o. Ìrẹ̀ wọlé dé. Láyíwọlá ṣe fi ti ẹ. Èmi náà kí ẹ àti Déwálé àtọ̀dá Sàú bánà o. Ọkọ̀sùn tí mo rà yọ máa ní báwù kí ẹ àtọ̀dá Sàú bánà o. Ìrẹ̀ wọlé dé. Aláyíwọlá ṣe fi ti ẹ o. Rufai Rashid mi Ọláyíwọlá o. Aláàjì Rashid o. Ìrẹ̀ wọlé dé. Aláyíwọlá ṣe fi ti ẹ o. Láti ní kìkì ẹ àbọ̀ mi. Àyìndé olóòpọ̀lá o. Ìrẹ̀ wọlé dé. Aláyíwọlá ṣe fi ti ẹ. Ọmọ Bọ́lájà yé ní kìkì ẹ láti fún mi. Àwọn àyìndé olóòpọ̀lá o. Ìrẹ̀ wọlé dé. Aláyíwọlá ṣe fi ti ẹ. Jọjọ dábù ní kí n báwù kí ẹ rúfà yìí ó ní mo ṣì. Ìrẹ́ màdé ìrẹ́dẹ́ o. Rufai ṣe 50 ẹ. Ìrẹ́ wọlé dé. Aláyíwọlá ṣe 50 ẹ. Àlàní kìkì ẹ olúwọlé. Àlàní dàrẹ́
to Salvador, wale wale.
oko bola le mo re o ano la wa li bi ba lo ku ato da o e tu ja ko ni fa de wa le e ke ni peru e pe ni oko le ile ni da ni oko re o ala jo bi ni o pe ni to ba da ni ore ma da mi o ore ma da mi o e ni ba da le a ba le lo ore ma da mi o kila ki ta o do la kasi se bi eru iyan o da papa wo jo ku le ni wo do papa ba do lo gbogbo lo ori ni gbogbo se ti mo ba so wa ba lu bari kasi e si mi le le akasu isuru le ile sa ubano ato da ba lo Mi le lo ya kasi isuru le ile sa ubano atoda kalogun Mi le lo ya kasi isuru le ile sa ubano atoda kalogun ile awala o awala ile awala o Abdul Rashid yomo sabi ni kin ki e de wale balogun atoda wale awala o Biliki su sister take me Akwa me o aja mi o se aja la la da se ku tonu Sister tene ayi de wa si ko banki wo asigbo badele te ba la asidi take me E pe ni le ala o ku mo dere Abdul Rashid ade ba la asidi sabi alaga patapata gbogbo yabado wo e o rashidi mi awo ta mo bi mi gomino asiwaju o se ni o sabi ti je rashidi mi omo ni e sabi ti je rashidi mi o se wu adebola oko ti mi ki bebi mi oyibo mi ki bebi mi suti mi ngono Ọkọ abẹ omi ajara, ajara alaja so ba mi ki dada ajara mi ko. Ọmọ Ràúfù mo bá fún ẹ̀tọ́, sàbí díjẹ́ Rashidi ló ṣe wù sàbí ilé Bọ́lá. Ó ṣe yànde Bọ́lá mi Rashidi o, ó ṣe yànde Bọ́lá mi Rashidi. O se yan de bala mi Rashidi o O se yan de bala mi Rashidi Saka si kini papa mi se joma di joma se bi oba o O pa ni kan me ni ola kan ma na wo me ni papa oku Asaju eku oro bi eku ki wa wo kan wa ni la bala ba bi je ni opo lo ayi de O se yan de bala mi Rashidi o O se yan de bala mi Rashidi Sabi ko ma ko si saye o Ase, o ma fi asa ye o. Gbogbo ayin gba yin gba yin gba. Ilaye ẹ o tun wa dun bi oyin. Ko ma ma yọku wa lọwọ. O se yande bala mi Rashidi o. O se yande bala mi Rashidi. Mo lo se yande bala mi Rashidi o. O se yande bala mi Rashidi. Ọkọ bíríkì sùnmí òyìnbó lórí ìrè ajá bíríkì. Ọkọ tàbẹ omi ajá mi o. Abẹ́wò ajá alájà ṣe kú tọdún. Rashidi, àwọn tèmi àyíndé wá sí ìwà Adébọ́lá ń ṣájọ́ ọba.
si usa jo ma sa mo duro o do ti bo ni ye lo ko wa ta eni ba o ko je so da ko ma bo mi lo omo lojo bi rufai omo lojo bi o omo lojo bi rufi omo lojo bi baba kri ko ja ka o rufai se 50 Omo lojo mi gele gele wa de pa o wa se 60 Omo lojo mi bi ka lo se da wa to se 55 soju emi wa o wa da pa Omo lojo mi Omo lojo mi mo fai Omo lojo mi o wa da pa o emi a so po e Omo lojo mi Omo talade teye alias Olu Basket vice chairman yaba local government okole bi agbe tayo baba kumbi baba kumbi Baba ti kemi kemi Awo shabi ti njara shibi Njara shibi Nade mbola Vice chairman Yaba local government Ekwadu roti Aru fi jengemi Ti njaru fai Mo fi jẹjẹ mi ti jẹ awo ti rashidi ade bola lati fun ma wole abdul lati fun ma wole omo fola jaye mi lati fun ma wole ore wa La jaye ti jara shibi ma wo le ore wa Wo pe ni aku wa du ro ti Wo se mo du pe vice chairman ya ba local government Oma la de te ye oluwale Olu basket yoje Oko le bi age tayo Olu basket yoje Baba ti kemi kemi Awa de bola rashidi mi omo shabi Gbogbo yin e ku wa duro ti La yi wa ha ru fai Eyin ti New York City mori tori ade bola Baba ni, ani ma chao ti jamaru Iko duwa ka mori hu, amo he luku mede Chao fi ka chuo Mo fo rara, ibo lo fa li uzi Ora mi amo ro kon lado Omo ko lado ibo la fisi ayide ni wasiu mi tori rashidi rashidi yo lai wala mi rashidi ya omo ru fai omo lojo yo kare ru fai wa so ko odun laye
Abdurashid, lai wala marufai. Tawaka li chumo balonduro. Aliu, omotani masau. Uibo ni kakala. Iko doa kamori u amoe lukumede. Opa la moikia. Baba lola muka ila maole moshe. Oh kwa jawo sila. Rufai, olai wala. Ipele ori lele ima jelo lele tumare lala long wamba ami. Abdul Rashidi, oni kimbang dupe long wamba bala. Prince Tajudini mi, oni ale mi holusi. Nous qui m'bandou ben, on l'a quoi tout l'autre, Baba Kepo Wake, mon ami. Prince Tajudin, on l'a le mieux, Lucy. Nous voyons qui m'bandou ben, là il voit la mirage. Mirage, nous voyons. Lowa ship saying to me, ship saying to me, Davis. Alaka Popole, Chairman Yoruba Tennis Club. Only have to watch who does it, you didn't bump the way. Only double celebration, double congratulations. The King Kiko Bole, Yoruba Tennis Club. Ola jo do ju ape se apele ola wa ta so do do yi omo po la mo mi la ma se mi e tomo tomo odi ki kabiola chef omo ta jai vice chairman Yoruba Tennis Club odo polu ni ni je ru o mo fai. Ola jaki leni leni, koma yomanda o koma se yomanda, uni paja baleni leni, ajano angobong, lai wala rufai. Ola jai bi. Alla jai di jakan o je were o ojo awo e
Olaibola Abdulrasheed, Baba Taira Abisalan, Baba Ganiatu, Omoto Kumba, Baba Abdulhamadu Aziz, Olarewaju, Baba Dami Lala Ninja Rashid, Baba Kafayatu, Abiyonu, Baba Mdawa Shukura, Shukuratu, Abiyonu, Oma Laji Fazazi, Oma Leta Limosha, Abiyah, Abro Mulika Lajami Mulika Utman Mi Mota Lumi Ewa Fawza Tu Fawza Bala Mota Idris Mota Sadiq Ewa Muhiba Turai Mi Ruvi Ola Iwala Mira Shidi Yomo Rufai Awon executive ti mama Loruko mama wa o Abiba Magaji Asejere Iyaja gbogbo yaba Loruko mama wa o Abiba tu Iyaja dala lu barika Mama e ba nti be ba dele Mama Sadua Furu fai won ni wa so podun laye Wọn lo ku atan wa kokuje kuje wa da babi mama lo le ledu mare lo lo Olorun won ba Iye ja gbogbo yaba Gbogbo ara mo ikiye o gbogbo ara mo ikiye Asejele